ṣe wá. Torí àyàbọ̀ lọ́rẹ̀ iwájú tí sọ́jọ́ bílẹ̀ ní ni mo ṣe débí. Ọlásùnbọ̀ ó yá gbéra lẹ̀ kó dìde. Òjòjò níṣòwò òjòjò níṣòwò kówó ọmọlẹ̀ ìdájà àkókò lára tẹ yóò sí ìmọ̀lẹ̀. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún ooo. Àṣòro mòró o àṣòro mòró ní ṣàwọ̀ àṣòro mòró. Níwò ìyá mọ̀ọ́dún ìrì owó ìrì ọmọ ìrì àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kó máa wá yín wálé. Àtijọ́ ṣọdún ìyájọ́ péjú ṣe tẹ̀mí ìsinmi àsìkò yìí títí dùn máa yóò Olódùmarè oníjọba àjẹ́ láéláé. Happy birthday to you o. Àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú lẹ́sí ìmáṣe. Màmá Fàrídì ó wáyánú lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ àgbọ̀ sásá mọ́sá ọmọ àgbọ̀ sásá mọ́sá ni wọ́n kórè kí àwọn bàbá ti yẹ ọmọ àgbọ̀ yáyá mọ́yà. Òkè Sùúlù igbó tí bàbá yín ti bá sábà rí. Àgbò dúdú ni bàbá yín fi bá sábà rí. Ewúrẹ́ dúdú ni bàbá yín fi bó lógun. Ọmọ máa jó rosùn ọmọ ajẹ kíyó ọmọ ajẹ gbìjẹ ìkara wọn máa fi ìkara ń fọ́rí mi. Ọlásùnbọ̀ ìlú Ìbíkúnlé ni mò ń wí. Alágbàlá jáyà àgbàlá wọn bàbá tí ń kúkú jókòó bàbá ẹlòmíì lọ. Àgbàlá Ìbíkúnlé ó sì tó kókó ó sáré. Ìbàdàn ìlú Òjò ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódò kẹrin lójó Ògùn ní owó Sókótó kẹ́ńbẹ́ rẹ́bí ìjà káàdì. Ọmọ Lágẹ̀lú mọ̀ gbóhùn ẹ̀nu mi Lágẹ̀lú bàbá Ìbàdàn. Ogun òjàjàjà kókó wọn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ rí. Ọmọ sókè kálẹ̀ jágùn ni wọ́n kórè kí àwọn bàbá tẹ̀ni. Àkì ìwáyé káwọn mọ̀ lárùn nǹkankan ìjà gbóró láàrùn Ìbàdàn. Ológbò òjò Màmá Fọ́dílù ológbò òjò ni wọ́n kórè kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ṣàgbé ara òde ògbólówó. Yọ̀mí lóló ọmọ àgbéké bí ẹni gbé mọ́. Ẹ̀yin lọ́mọ olóbìmọ̀ lé sọ ọgbọ́n lọ́yọ̀ ké. Ọmọ àríkéyàn gbọ̀ngàn òjò láró mi wẹ̀lẹ̀ rolú. Òní mi òjò ọmọ sọgbọ́n yọ̀ ké. Ọ̀la mi òjò ọmọ àríkéyàn ká. Òjò dákun mọ́ bàárẹ̀ mi ò ní jẹ́ ọmọ bá jíde. Ó ní wọ́n kò ní kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Kò ní tà náà oníkálukú ló kúkú jọ ìyá rẹ̀ lójú. Eégún wá ṣe mẹ́fà lómi lé. Kí ni ṣe tóbìnrin ò máa wo? Bàtà ṣe mẹ́fà nígbà lẹ̀. Èmi ní ṣe tóbìnrin ò máa wo. Ẹ̀wù ṣe mẹ́fà mo lò ó gbó. Ẹ̀wà ṣe gúngún bó ti lu kámi lára bí àjèrè. Àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú lẹ́sí ìmáṣe. Ikú ò ní fi ilé ẹ̀yìn ṣòde. Àrùn ní fi ilé ẹ̀yìn ṣọ ọ̀dẹ̀dẹ̀. Àtijọ́ ṣọdún ìyájọ́ péjú ṣe tẹ̀mí ìsìnì nínú owó nínú àìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ ọ̀dọ̀dọ̀ ni. Tó máa lọ ó wáyé kẹ́ẹ̀bí mi pé ta ló ní máa kí ní gbèjègbèjọ ta ló ní kí ní gbèjègbèrìndínlógún. Ẹnjíníà Toyib lọ́lá àtijọ́ ṣọdún èyí pàjọ́ péjú ṣe tẹ̀mí ìsìnì àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú lẹ́sí máa ṣe. Kò ní já ṣe mọ́ kò ní já ṣe mọ́ kò ní já ṣe mọ́ kò ní já ṣe Ọlásùnbọ̀ ọjọ́ bí rẹ̀ kò ní já